bẹ̀rẹ̀ mọ̀jò kó jì rẹ ní sáà ààrẹ bá jáde bá ti fi ya bùṣebùṣe. Mo mọ̀ fẹ́ kájà ní lójú o. Mo fẹ́ kí ọ ní kí owó. Mo fẹ́ kí ọ ní kí ọ̀la o. Mo sì fẹ́ kí ọ ní kí ipò. Tún ọ ní kí ọ ní kí ládéládé. Ó ní kí lóyè àṣeyí ṣàmọ́dún láṣẹ ní ìdùnmọ̀rẹ́ ọba ṣé bí wọn náà ní o. Ìṣọ̀yà ìmúni lọ sójú ogun Ìbàdàn kúrè o níbi tó lè tó ti gbé jàre olóhùn ọmọ ajẹgbin o. Ṣàṣemọ láṣẹ ní ìdùnmọ̀rẹ́ ọba ọdọọdún láàárọ̀ orógbó ọdọọdún láàárọ̀ Hausa ọdọọdún láàárọ̀ mọ̀bì lórí àtẹ àṣeyí ṣàbọ̀dún láṣẹ ní ìdùnmọ̀rẹ́ ọba ó pẹ́ bí olúpẹ́ ti pẹ́ o ó gbọ́ bí olúgbò. Bí ó lọ́sàn-án táwọn ilé ìdíje ọ̀rọ̀ ń gbìyànjú wá sí ìlú.